babaláwo mo wá bẹ̀bẹ̀ ó ní màmá fọwọ́ bẹnu alùgbẹ̀rẹ̀. ó ní màmá fẹsẹ̀ bẹnu alùgbẹ̀rẹ̀. mo fọwọ́ kanlẹ̀ mo rí bẹnu alùgbẹ̀rẹ̀. mo wá fọwọ́ kan kù lórí bẹnu alùgbẹ̀rẹ̀. babaláwo mo wá bẹ̀bẹ̀ alùgbẹ̀rẹ̀. ìjàpá ń sọ̀rọ̀ ni àmọ́ wọ́n fẹ́ fi kọ́ ẹ̀kọ́ ni ìjàpá àtajá tọ́wá ni ìyá ta kùn wálẹ̀ o àlùjẹ́jẹ́ kíkan kí ló pa yèyé ẹ̀ yẹ alùgbẹ̀rẹ̀. èyí ò ní story àpagbè ni àwọn àlọ́ àpagbè ni ká máa ń sọ fún yàn ẹ̀yìn ọ̀rọ̀ ìpè ìjàpá àti ajá lóòótọ́ ajá pa àwọn ìyá gbogbo wọn pa ìyá tí wọ́n jẹ so ìjàpá gbé tiẹ̀ ó ju sọ ó gbé lọ sí sánmà wọ́n máa wá pe ìyá rẹ̀ pé takùn wálẹ̀ kó wá